má sọ ń tàpó láìkì mi o. má sọ o ọ máa rò pé ó ti ya wèrè ni o. Jésù. torí kò yẹ jẹ́ pé ó ya wèrè kó kọ wo ṣùṣù kó pò láìkì mi bí ipa ẹ lọ́mọ jẹ. bí o pè bó ṣe ń dà fún ẹ kó má dà fún ẹ mọ́ mi pé kó má rọ̀wọ́ mú lọ sẹ́nu. ẹ kí ló wá dé gọ̀gọ̀ kí ló mórí burúkú sọ ẹnu fún ẹ tó fi má sọ pé ó láìkì mi. Fòtó. ẹlòmíì inú yìí àrírí akọ̀ǹwòra wa báyìí náà lọ́nláì ni ó kọ́ ǹdéédé sọ pé ó láìkì mi fún kínní. mi ò tẹ̀ lọ́mọdìyẹ pa mi ò pé kó o máa rò kó mi ò pé kó o máa rò ó kọ́ mórí burúkú sọ ẹnu ní ẹni kò láìkì ẹ̀mí kò láìkì ẹ̀ ó dẹ̀ ń gbàdúrà fẹ́ kọ́ náà ń gbọ́ báwo náà ṣe fẹ́ gbàdúrà yàtọ̀ pé tírẹ́ẹ̀dì ti bá tiẹ̀ jẹ́ ṣàmá sọ́ńtà níbi táwọn èèyàn péjọ sí pé àmì ò láìkì ọmọ àròkọ ti sínwín rí ní o má lọ kó ẹ máwọn tó ṣẹ̀ ń ṣàní ìsìn kọ́ lọ gbé ẹ láàrò àsọ̀ǹtà ṣó gbọ́ àwọn òrobi sí yín ẹ̀yin ló jẹ́ pé omi bí omi wèrè lọ fi ṣẹ̀dá yín lé yín láti ibi tí ìran yín ti bẹ̀rẹ̀ débi tó pín sí ẹ̀ kì í láìkì èèyàn ẹ̀ ń sọ̀rọ̀ èèyàn ní dáadáa àfàbùrú ṣá wọn bá yín níbi nǹkan tó dáa rí ìdí kó bàjẹ́ kó bàjẹ́ kó bàjẹ́ òun rẹ̀ máa ń wà látijọ́ tẹ́lẹ̀ tí wàá ń ṣe yìí kọ́ bọ̀ ìyọ́ èyọ́ fún yín rí èyí ò fẹ́ gbà ibi ọ̀pẹ ló mọ gbogbo àwọn tẹ́yìn jẹ́ ní tọ́tọ́tọ́tọ́tọ́ tẹ́ lọ́rọ́jọ́ wà fún léètọ́ àwọn náà kúkú gbọ́ ẹ̀rí pé wọ́n bá yín sọ̀rọ̀ wọn ni wọ́n ti yà tó rọ́mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wá sọ tiwa náà lè ṣe má sọ tí wọ́n fẹ́ lòmí wéré ní yín ẹ̀ ṣe súnmọ́ Fòtó. ẹ ti ń sínwín ẹ gbádùn wèrè tí kọ́ mọ̀ sọ yín torí kéèyàn wó mi ṣùṣùṣùn báyìí bí mo ṣe wà bí mo ṣe rí kó o náà láìkì mi ó dẹ̀ rò pé ò náà ran ọpọlọ. Jésù. ó náà ran ọpọlọ ó jẹ́ lọ yẹ̀ wò torí báwa ṣe wà yìí hatred for náà nù lọ́fọ̀ ọ̀lù rẹ wá ó bà láìkì wa kó wèrè àwọn tó ń kó wà jẹ́ tó jẹ́ pé tọ́ba ẹ̀ tí ì rí wa lọ́jọ́ kan báyìí wọ́n máa ń lọ sáàsì ní pé lágbájá ìyá àìtí rí àwọn alálùbárí kéèyàn àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ àwọn ọmọ ológo 100 million G tó ń kó wà jẹ rush àwa gan kò yín jà fọ́ fún yín lẹ́fà ráìsì èèyàn rẹ̀ yín yàtọ̀ sáwọn olórí burúkú olórí burúkú ẹ̀dá tó jẹ́ pé àṣẹ wọn àrò wọn kàn pa wọn láìkì ya wọn ni àwa náà dẹ̀ fọ́ fún yín ṣẹ́rẹ́ yìí tẹ́ ẹ̀ fọ́ fún wa tẹ́ ń kó wà jẹ tẹ́ ń rọ́ wà mú wàhálà ẹni dààmú ẹni fòrò ẹni gbọ́mọ̀ sí mo fọ́ fún yín bàjẹ́ orí yín wà ń bẹ̀ digbídigbí ẹ̀ ń tẹ́ ẹ̀dẹ̀ láìkí wa ẹ̀bẹ̀.